guys, welcome back to my channel. I am so excited. You know why, guys? Because I'm going to be doing something fun on this channel today. I've been wanting to do this video for a very long time, but thank God for today. I've got the strength to do this. I hope you guys enjoy this video. Watching me for the first time and you've not yet subscribed, please go on, hit that subscribe button and hit the bell, because that bell will notify you each time I upload a new video. The reason why I said this video is going to be an interesting one is because today I am going to be doing my makeup. Okay. Speaking my Nigerian dialect. You heard me right. My Nigerian dialect, my Nigerian accent, typical Nigerian accent. Kansas. Anyway, don't try to click out because I'm going to be interpreting it on the screen, so you don't need to click out. Okay. Keep watching this video. And I quickly want to apologize to my non-Yoruba in the house today. I am very sorry. I am going to be speaking Yoruba and also doing my makeup. And I hope you all please bear with me. And please do not click out because I'm going to be interpreting this on the screen. So you have no reason to click out. Let's just get right into this video, guys. Lẹ́ni yìí mo fẹ́ ṣe ojú mi lóge. Mo máa sọ èdè Yorùbá láti fi bá yín sọ̀rọ̀. Ṣé yín kí n tó ṣe ojú mi, gbogbo ojú mi pátápátá, mo máa kọ́kọ́ lọ ṣe ibi irun ojú tó wà níbi òkè yìí náà kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ojú mi. Ó máa ń pẹ́ láti ṣe ibi irun ojú yìí, so mo máa kọ́kọ́ lọ ṣe off camera. Mo máa pa camera yìí. Mo máa pa nǹkan tó Oh my God. Mo máa pa nǹkan tó ń fi wojú èèyàn. Mo ṣáà máa pa fídíò. Yes, fídíò. Mo máa sáré ṣe ibi irun ojú mi òkè yìí. Màá ṣèpẹ̀ dáadáa. Ẹ máa padà wá láti continue. Láti Okay. tẹ̀síwájú. Yes, láti tẹ̀síwájú láti ṣe gbogbo ojú mi. Ẹ̀yin tẹ́ ń wò mí nílé lóko lọ́nà, ẹ káàbọ̀ sí orí channel mi. Orúkọ mi ni Rebecca. Àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Becky. Òun ni mo ṣe fún channel name mi ní Becky's Corner. Mo fẹ́ kẹ́ jókòó, kẹ́ relax, kẹ́ gbé coffee yín, tea yín, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ gbé dání, kẹ́ gbé dání. Tó bá lè jẹ́ pé criss náà lẹ fẹ́ jẹ, tó bá jẹ́ chocolate ni, nǹkan tó bá wù yín jẹ, ẹ gbé dání, kẹ́ jókòó, kẹ́ relax, kẹ́ wo fídíò yìí, kẹ́ dẹ̀ gbádùn ẹ̀. Ṣé ti gbọ́? Ẹ̀yin tẹ́ bá lè ṣe makeup yín dáadáa yín náà. Èyí ni àsìkò láti ṣe ẹ̀kọ́ nípa ojú. Bó ṣe pé mi náà fi bẹ́ẹ̀ mọ̀ ṣe náà, ṣùgbọ́n a lè gba ara wa ní ìmọ̀ràn láti ṣe ojú wa. Ṣé makeup ní ó máa jẹ́ natural look, kò ṣe nǹkan tó yẹ kó máa wà flashy. Mo máa ṣe tó máa mẹ́ndẹ̀mẹ́ndẹ̀. Ẹ bá ti subscribe to channel mi, ẹ jọ̀wọ́ ẹ subscribe o. Ṣé bẹ́ẹ̀ rí subscribe button tó wà lórí screen? Ẹ click ẹ̀ níbi ìsàlẹ̀ níbi apá ọwọ́ ọ̀tún. Yes, apá ọ̀tún ni àbọ̀wọ́ sí, apá ọ̀tún ni. Kẹ̀dẹ̀ wá click bell náà. Gbàá fún yín ní aago wípé ó tún ti dé o, Rebecca dé o. Rebecca ti wà lórí afẹ́fẹ́. Ẹ jókòó, kẹ́ relax, kẹ́ bá mi wo fídíò. Ẹ̀yin èèyàn mi, mo ti ṣe ibi ojú mi tán. Ẹ lè rí nsìn pé ó ti gún régé dáadáa. Ọ̀kan tó kù nsìn ni pé mo máa wá ṣe ibi ìsàlẹ̀ ojú. Láti ṣe ibi ìsàlẹ̀ kọ́lọ́fín ojú mi. Ibi báyìí, ibi báyìí. Nǹkan tí mo kọ́kọ́ máa lò láti jẹ́ base, tó máa jẹ́ base tí màá kọ́kọ́ fi sísàlẹ̀, òun ni eyeshadow primer. Okay, and it's a matte eyeshadow primer. Màá rọra fi síbi ìsàlẹ̀ ojú mi báyìí. Mú ọwọ́ mi báyìí, màá fi rọra blend ẹ̀ wọlé. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, àwọn ọmọ mi ń pariwo ní underground. Ẹ mọ̀ pé wọ́n wà ní àsìkò holiday, so nǹkan tójú wa ń rí nìyẹn. A ní choice, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Tí má ti wá blend ẹ̀ tán, a ṣẹ̀ wá lo eyeshadow gangan. Eyeshadow tí mo kọ́kọ́ máa lò ní nǹkan tó máa jẹ́ transition. A ṣe fi ṣe transition ní síbi òkè yẹn kó tó di pé mo bẹ̀rẹ̀. Brush yìí ni máa lò. Brush tó tẹ́nu ẹ̀rí báyìí, òun ni máa fi ṣe ibi eyeshadow yẹn. Torí pé mi ò fẹ́ nǹkan tó wà too flashy. Kọ́kọ́ mú color eléyìí. Palette mi lélẹ̀, eyeshadow palette mi, so ẹ má bínú pé ó look very old. Torí pé mo ti lo ilé ayé ẹ̀rùn
òun ló ṣe rí báyìí. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, màá fi ṣe base sísàlẹ̀. Láti ṣe yẹn tán, màá wá something like a more darker color láti fi ṣe transition síbi òkè ń bí báyìí. Color tí mo dẹ̀ rò pé ó máa wà òkè ní eléyìí. Ẹ jẹ́ ká lo eléyìí láti fi ṣe náà ká wò bó ṣe máa rí. Màá mú darker color láti fi síbi corner ojú mi ń bí báyìí ni mo máa lò. Màá kàn rọra fi síbi ẹ̀gbẹ́ ojú mi báyìí. Mo máa mú eléyìí láti fi blend àwọn hands yẹn so that ó máa wà blendation. Mi ò mọ̀ bí mo ṣe fẹ́ sọ, but ó yẹ kó ti yé yín. Màá wá mú palette yìí láti OPB palette. Mo lè wá choose color kan tó wà a little bit lighter, flashy color. Mo fẹ́ choose, but mi tí really mọ̀ èyí tí mo fẹ́ mú. Ẹni máa lọ fún eléyìí, màá fi sí bíbí báyìí. Brush tí máa lò lélẹ̀. Bíbí báyìí mo fẹ́ kó wà a little bit darker. Ẹ jẹ́ kí n try color yìí náà. Ó lè wà a little bit darker. Fẹ́ kí bíbí báyìí kó wà blended níbi àárín yẹn. Ó kàn máa, mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ, ó máa jẹ́ kó wà. Ẹ ṣáà wo nǹkan tí mo fẹ́ ṣe. Mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ, ẹ má bínú. So àkàn rọra fi dábẹ̀ báyìí. Mo máa wá lo waterproof eyeliner yìí síbi òkè ojú mi níbí báyìí. Ẹ má bínú, ibi báyìí ni mirror mi wà, ni mo ṣe ń wo bí báyìí. Mo like láti máa lo color yìí fún bí ìsàlẹ̀ ojú mi. Wọ́n pè ní plum wine color. Mo máa fi síbi ìsàlẹ̀ ojú mi níbí báyìí. Láti fún ní smoky effect, mi ò ní stop síbẹ̀. Màá tún wá fi blue color yìí sí. Màá wá brown color, màá tún wá fi sí. Bí mo fẹ́ smoky under eye look. So mo máa lo brown yìí. Mo máa dúró níbi ojú yẹn ń sìn. Nǹkan tí mo fẹ́ ṣe ń sìn ní face mi. Láti bẹ̀rẹ̀ gbogbo ojú mi pátápátá, mo máa kọ́kọ́ prime. Màá lo number 7 triple protection primer. Rọra fi kékeré báyìí. Kele kan dàbí foundation ni, but kò ṣe foundation. Ó wà very very moisturizing. So foundation tí mo ń lò ní Revlon foundation. Mo máa lo brush yìí láti blend ẹ̀. Kò kí ń tẹ́ mi lọ́rùn tí máa lo brush yìí. Mo máa like láti lo beauty blender láti spread ẹ̀ dáadáa fóòmù ojú. Highlighter tí máa lò òun ni Golden Berry highlighter. Tí ń lo highlighter yìí ń sìn, ó ti pẹ́ gan-an. Ibi ìrùngbọ̀n mi báyìí. Ibi ìsàlẹ̀ imú mi àti ibi orí mi báyìí. Mi kì í fẹ́ ṣe lọ sókè pátápátá torí eventually ó máa lọ sókè náà fún rẹ̀ mi. So anyway, màá wá mú beauty blender, màá wá fi blend ẹ̀. Màá wá contour ibi àwọn ẹ̀gbẹ̀gbẹ́ ojú mi. Palette tí ń dẹ̀ máa lò ní sleek palette. Bó ṣe rí lélẹ̀. So lo color yìí because mi fẹ́ nǹkan tó máa ti dúdú jù. Tó máa fún mi ní problem láti blend ẹ̀. Mi fẹ́ yẹn.
ẹ rí pé lè gan tí mo lò kò fi bẹ́ẹ̀ funfun jù. Mo máa bẹ̀rẹ̀ láti ibi. Ẹ jẹ́ ká lo eléyìí, ó dà pé eléyìí ti wà, ó ti blend pẹ̀lú skin mi jù, so ẹ jẹ́ ká lo darker one. Nísìn mo máa wá blend ẹ̀, mo máa lo beauty blender mi láti fi blend. Nǹkan tí mo fẹ́ ṣe ń sìn, banana powder mi BEAUTIES màá fi síbi tí mo highlight ni. Tí mo ti ṣe tán, mo fẹ́ kí everything kàn jọ fi ọwọ́ so ọwọ́ pọ̀, kí gbogbo ẹ̀ blendation sí ojú mi. So nǹkan tí mo máa lò ní press powder mi láti MAC, máa fi sí gbogbo àwọn areas tó ṣì wà ashy yẹn, ó máa blend gbogbo ẹ̀ wọlé dáadáa. Wá rí nsìn pé gbogbo ẹ ti blend dáadáa. Nsìn mo wá fẹ́ fi highlighter mi tó máa mú mi glow, tó ṣe pé tí máa ti pop out báyìí, tí máa ti kọ́kọ́ rí mi báyìí, flashiness yẹn ló máa rí ní ojú mi. Mo máa lo highlighter eléyìí, máa fi highlight ẹ̀. Mo máa kọ́kọ́ fi síbi igi mú mi báyìí nù. Màá wá fi sí bíbà. Mo like láti lo plum color yìí sí lips mi. Lipstick tí mo máa ń like àbí lip gloss ṣá, ẹ jẹ́ pé ní lipstick mi rò pé lip gloss tí mo máa ń like láti lò ń sìn òun ni Stay Matte yìí. Cousin mi ló introduce ẹ̀ sí mi, mo dẹ̀ really like her, she's a makeup artist, shout out to you girl. So mo really like lipstick or lip liner. Mi ti ẹ̀ mọ̀ bóyá lip gloss, ó ṣe lip gloss anyway, I think it's it's lipstick. So mo kàn máa ra fi mascara sí ojú mi láti make gbogbo ẹ̀ láti stand out dáadáa. Láti conceal gbogbo ojú mi, láti jẹ́ kí makeup mi kó stay really long. So ọ̀rẹ́ mi kan ló fún mi ní face spray yìí, right? So shout out to you, Blessing. So I'm just gonna use this to, spray my face. This will help your makeup to stay really long. So you want to keep it really far from your face. Mo ti ṣe tán sìn ọ́, báwo lẹ ṣe rí mi sí? Ní èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tó bá pẹ́ wo fídíò yìí dé ibi tó dé, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gan pé ẹ ṣeun gan. Tí ẹ ti kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn nínú makeup yìí, ẹ jọ̀ọ́ ẹ kọ síbi ìsàlẹ̀ níbi tí abẹ́ fídíò mi, kẹ́ kí n mọ̀ bóyá ẹ gbádùn makeup yìí, kẹ́yìn náà kẹ́ ṣe ojúlóge. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin tẹ́ ti wo fídíò yìí dé òpin, inú mi dùn. Thank you so much for watching this video. Màá tún máa rí yín nínú fídíò tó ń bọ̀ lọ́nà. Ẹ ṣeun, ó dàbọ̀. Dance on the beat, on the song, crafted. It's okay. Dance on the beat, on the song.